Mo kí wa ní orúkọ Jésù Kristi Olúwa tí ó ṣe iyebíye jùlọ pé a kú ìsinmi lónìí. Ẹ káàbọ̀ sínú ìjọsìn tọjọ́ òní nígbà tí a ń gbọ́ ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run. Èmi ni àlùfáà àti ọ̀mọ̀wé Bámidélé Ọlásùnkò Oyègòkè, olùṣọ́ àgùntàn ìjọ Mushin Baptist Church, Lagos. Mo ń sọ àsọtẹ́lẹ̀ yìí sínú ayé rẹ lónìí wípé Olúwa yóò bẹ̀ ọ́ wò, torí a kọ wípé àwọn tó bá dúró de Olúwa yóò tún agbára wọn ṣe, wọn ó fi yẹ gòkè bí idì, wọn ó sáré kì yóò rẹ̀ wọ́n, wọn ó rìn bẹ́ẹ̀ ni àárẹ̀ kò ní mú wọn. Láti òní lọ, Olúwa yóò tún agbára rẹ ṣe, Olúwa yóò tún ọkàn rẹ ṣe, Olúwa yóò tún ayé rẹ ṣe, Olúwa yóò tún ìdílé rẹ ṣe, Olúwa yóò tún iṣẹ́ ọwọ́ rẹ ṣe, Olúwa yóò tún àwọn ọmọ rẹ ṣe. Bí Olúwa ti ń bẹ tẹ́mi rẹ ń bẹ láàyè, ìwọ ò ní ṣubú ara, bẹ́ẹ̀ ni ò ní ṣubú ẹ̀mí. Olè ara ò ní jà ọ́, olè ẹ̀mí ò ní jà ọ́. Ní gbogbo ọ̀nà rẹ ìwọ di aṣẹ́gun ní orúkọ ti Baba, ní ti Ọmọ àti ní ti ẹ̀mí mímọ́. Àmín. Jẹ́ kí a tẹríba ká gbàdúrà. Ọlọ́run ayérayé, a gbé ọ ga nítorí pé ìwọ ni Ọlọ́run wa, ẹlẹ́dàá wa àti olùgbàlà wa. A yìn ọ́ fún orí ọ̀fẹ́ tí a tún ní lónìí láti wà láàyè. A dúpẹ́ nítorí pé kìí ṣe nípa agbára bí kò ṣe nípa ẹ̀mí rẹ ni Olúwa àwọn ogun wí. Jésù ọmọ Ọlọ́run, gba ọpẹ́ wa. Bí a ti ń lọ láti gbọ́ ọ̀rọ̀ rẹ lónìí, Olúwa bá wa sọ̀rọ̀, Olúwa mí sí wa, fún wa ní etí gbọ́, fún wa ní àyà ìgbàṣe. Gbogbo etí tó ń gbọ́ ọ̀rọ̀ yìí lónìí àti ẹnu tó ń sọ ọ̀rọ̀ yìí, ẹ ó yè, ẹ ó sì di alábùkún fún. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run tí a ó kà ó wà ní ìwé Jeremáyà orí 17 ẹsẹ̀ 7 dé ẹsẹ̀ 10. Jeremáyà orí 17 ẹsẹ̀ 7 sí ẹsẹ̀ 10. Ìbùkún ni fún ẹni tí ó gbẹ́kẹ̀lé Olúwa, tí ó sì fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Yóò sì dàbí igi tí a gbìn lẹ́bàá omi, tí ó na gbòǹgbò rẹ̀ lẹ́bàá odò, tí kì yóò sì bẹ̀rù bí ooru bá dé, ṣùgbọ́n ewé rẹ̀ yóò tutù, tí kì yóò ní ìjayà ní ọdún ọ̀dá, bẹ́ẹ̀ ni kì yóò dẹ́kun láti máa so èso. Ọkàn ènìyàn kún fún ẹ̀tàn ju ohun gbogbo lọ, ó sì burú jáì, ta ni ó lè mọ̀? Èmi Olúwa ní wá àwárí ọkàn ènìyàn, èmi ní ń dán ẹnu wò, àní láti fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí ọ̀nà rẹ̀ àti gẹ́gẹ́ bí èso iṣẹ́ rẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Kí Olúwa kó bùkún fún ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà ọkàn wa. Àmín. Lónìí, orí ọ̀rọ̀ tí a kíyèsí ó ní gbẹ́kẹ̀lé Olúwa. Gbẹ́kẹ̀lé Olúwa. Gbígbẹ́kẹ̀lé Olúwa ó túmọ̀ sí pé kéèyàn ó gbàgbọ́ pé Ọlọ́run wà, pé Ọlọ́run ń bẹ. Kéèyàn ó ní ìgbàgbọ́ nínú tí Ọlọ́run ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀, èyí tí Ọlọ́run ti rán ọmọ rẹ̀ wá sáyé láti sọ fún ìran ènìyàn. Kéèyàn ó ní ìgbàgbọ́ nínú gbogbo ìṣípayá àti àfihàn ọ̀rọ̀ Ọlọ́run èyí tí a kọ sílẹ̀ nínú Bíbélì. Ọkùnrin tàbí obìnrin tí ó gbẹ́kẹ̀lé Olúwa, ó gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, ó ní ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run tí kìí sákìí, ọ̀rọ̀ Ọlọ́run tí kìí yẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run tí ó dúró títí láéláé. Ó ní ìgbàgbọ́ nínú àwọn ìlérí Ọlọ́run, ìlérí rẹ̀ iyebíye, láì gba wàhálà ayé, ìdààmú tàbí ìṣòro ayé láti gba ọ̀rọ̀ yìí dànù kúrò nínú ayé rẹ̀. Ìránṣẹ́kùnrin tàbí ìránṣẹ́bìnrin tí ó gbẹ́kẹ̀lé Olúwa, ó jẹ́ alábùkún fún, ó jẹ́ ẹni tí ó rí ojú rere àti àánú lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé ó ní ìrètí nínú Ọlọ́run ìgbàlà rẹ̀. Jeremáyà ni ẹni tó kọ ìwé èyí tí à ń kíyèsí lónìí.
ó ń sọ nípa ti ẹ̀ṣẹ̀ ilé Ísírẹ́lì, ilé Júdà àti àìṣòdodo àwọn ọmọ Ísírẹ́lì. Ó mọ̀, ó sì ń sọ fún wa pé ọkàn ènìyàn burú jáì tó bẹ́ẹ̀ gẹ́ kò sí ẹni tí ó lè mọ̀. Ọkàn ènìyàn ó kún fún ẹ̀tàn lọ́pọ̀lọpọ̀, nítorí pé Jeremáyà, àwọn tí ó rọ̀gbà yíká òun ní ilé Ísírẹ́lì tí wọ́n ti gbàgbé Ọlọ́run, tí wọ́n ti ṣubú sínú ẹ̀ṣẹ̀, tí wọ́n ti padà kúrò ní ọ̀dọ̀ Ọlọ́run. Nínú ìpòrúurú ọkàn yìí, òun ní Jeremáyà òun ló wá ìwòsàn àti ìdáǹdè fún ara rẹ̀ àti fún ilé Ísírẹ́lì. Mo ń sọ fún ẹnìkan lónìí pé lónìí ni ọjọ́ ìwòsàn rẹ, òní ni ọjọ́ ìtúsílẹ̀ rẹ, òní ni ọjọ́ ìdáǹdè rẹ ní orúkọ Jésù. Gbígbẹ́kẹ̀lé Ọlọ́run ó sọ fún wa wípé kí a ní ìgbàgbọ́ nínú ọ̀nà kan ṣoṣo tí Ọlọ́run ti là sílẹ̀ fún ìran ènìyàn láti rí ìgbàlà. Èyí náà ni Jésù Kristi, ẹni tí ó jẹ́ olùgbàlà aráyé. Ó nìkan ní ọ̀nà èyí tí ó lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Gbígbẹ́kẹ̀lé Ọlọ́run ó túmọ̀ sí pé gbígbẹ́kẹ̀lé òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run èyí tó wà ní ìrere, èyí tí kò lè yí padà láíláí. Ọlọ́run ní inú dídùn sí àwọn ọmọ rẹ̀ tí wọ́n bá gbẹ́kẹ̀lé, tí wọ́n gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, tí wọ́n sì rìn nínú iṣẹ́ ìgbàlà èyí tí Jésù Olúwa ti ṣe lórí igi àgbélébùú. Ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 6 ó sọ fún wa pé láìsí ìgbàgbọ́ kò ṣeéṣe láti wu Ọlọ́run, torí pé àwọn tó bá wá Ọlọ́run wá wọ́n gbọ́dọ̀ gbàgbọ́ pé ó ń bẹ, torí pé Ọlọ́run yìí ó ní olùṣẹ̀san fún àwọn tí ó bá fi ara balẹ̀ wá. Ọkùnrin tó bá gbẹ́kẹ̀lé Olúwa ó di alábùkún fún nínú gbogbo iṣẹ́ ọwọ́ rẹ̀, yóò sì jẹ́ ẹni tí yóò so èso ní ọ̀pọ̀lọpọ̀. Arákùnrin àti arábìnrin tó ń gbọ́ mi lónìí, ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run. Má ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ, mọ Ọlọ́run ní gbogbo ọ̀nà rẹ, yóò sì máa tọ́ ipa ọ̀nà rẹ. Ké hallelujah. Ìwé Jeremáyà orí 17 ẹsẹ̀ 7 ó jẹ́ èyí tí ó tún ṣe àfiwé àti àfijọ ohun tí a kọ sílẹ̀ nínú ìwé orin Sáàmù orin 1 pé ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn èèyàn búburú, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Ìbùkún ń bẹ fún ẹni tí ó gbẹ́kẹ̀lé Olúwa. Ìbùkún yìí ó jẹ́ ìbùkún ayọ̀, ìbùkún àlàáfíà, ìbùkún ọrọ̀, ìbùkún ojúrere, ìbùkún àṣeyọrí. Mo ń sọ fún ẹnìkan lónìí pé àwọn ìbùkún wọ̀nyí yóò jẹ́ ìpín rẹ̀ ní orúkọ Jésù. Ọlọ́run kì í bá wa lò nípa ẹ̀yà wa, nípa èdè wa, nípa orílẹ̀-èdè tí a ti wá, ṣùgbọ́n bá olúkúlùkù lò nípa gbígbẹ́kẹ̀lé àti gbígbàgbọ́ nínú rẹ̀. Pé àwọn tó bá fi ara balẹ̀ wá, pé àwọn tí ó bá ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀, fún àwọn tí ó bá gbọ́ràn sí àṣẹ rẹ̀, fún àwọn tó ń bá rìn lójoojúmọ́ tí wọ́n sì rìn déédéé. Ẹni tí ó bá ní ìgbẹ́kẹ̀lé nínú Olúwa, Ọlọ́run ti ṣe ìlérí láti pa á mọ́ nínú ohun gbogbo, láti máa bójútó ní gbogbo ọ̀nà rẹ̀, láti máa darí ìrìn ẹsẹ̀ rẹ̀, láti máa darí ayé rẹ̀. Mo ń sọ fún ọ lónìí pé Olúwa yóò tọ́ ọ sọ́nà, Olúwa yóò sì máa darí rẹ̀ sí ipa ọ̀nà òdodo ní orúkọ Jésù. Ẹ̀kọ́ pàtàkì tí ìwé Jeremáyà tí a kà fún wa lónìí tí ó ń kọ́ wa, ẹ̀yin ọmọ Ọlọ́run, ó ní pé a ní láti ní ìgbẹ́kẹ̀lé, ìgbàgbọ́ tó dógbin nínú Ọlọ́run, kí a jẹ́ ẹni tí ó fi ara mọ́ Ọlọ́run tó ń sì rìn nínú ìfẹ́ rẹ̀, ká bàa lè yára wa kúrò nínú ọkàn tó kún fún ẹ̀tàn, kí a lè yára wa kúrò nínú ọkàn tó kún fún ìdìbàjẹ́, kí a lè yára wa kúrò nínú ọkàn tó kún fún ẹ̀ṣẹ̀, kí a lè yára wa kúrò nínú ọkàn tó ń ṣe lòdì, tó ń ṣe àìgbọràn sí àṣẹ Ọlọ́run, kí a lè yára wa kúrò nínú ọkàn tó ń yapa kúrò ní ọ̀dọ̀ Ọlọ́run. Ìwé Èsíkíẹ́lì orí 34 àti ẹsẹ̀ 26 pẹ̀lú Èsíkíẹ́lì orí 22 ẹsẹ̀ 29 ó ń sọ fún wa wípé Ọlọ́run pinnu láti fún wa ní ọkàn títọ́ tó ṣetán láti mọ ọ̀nà rẹ̀,
ọkàn títún tó ṣetán láti ṣe ìfẹ́ rẹ̀, ọkàn títún tó ṣetán láti gbọ́ràn sí àṣẹ rẹ̀, ọkàn títún tí ó ṣetán láti yàgò kúrò nínú ìdíbàjẹ́ ti ayé yìí, ọkàn títún èyí tí a ti rà padà, ọkàn títún èyí tí a ti sọ di àtúnbí, ọkàn títún èyí tí a ti wòsàn, tí a ti gbàlà, tí a sì ti dá láre. Ké hallelujah. Ìwé Jeremáyà orí 17 ẹsẹ̀ 7 sí 8 ó ń sọ fún wa pé lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí, kò sí ohunkóhun tó wù kó lè dé bá wa, a ò gbọ́dọ̀ jẹ́ kí ọkàn wa kó pani, a ò gbọ́dọ̀ jẹ́ kí ọkàn wa kó rẹ̀wẹ̀sì, a ò gbọ́dọ̀ jẹ́ kí orí ọkàn wa kó tẹ̀ba, a ò gbọ́dọ̀ jẹ́ kí ọfà ìbẹ̀rù kí ó wọnú ọkàn wa. Gbẹ́kẹ̀lé Olúwa, ní ìgbàgbọ́ nínú rẹ̀, gbẹ́kẹ̀lé Olúwa, Olúwa yóò fi ìdí rẹ̀ múlẹ̀. Gbẹ́kẹ̀lé Olúwa, ìwọ dàbí igi tí a gbìn sí etí ipa odò, ìwọ máa so èso ní àkókò rẹ̀, ewé rẹ̀ ò ní rẹ̀ dànù, ohun gbogbo tó ń bá ń ṣe yóò máa ṣe déédéé. Mò ń sọ fún ọ lónìí arákùnrin àti arábìnrin pé ìtànà ayé rẹ̀ ò ní rẹ̀ dànù, ìtànà ogun ayé rẹ̀ kò ní rẹ̀ dànù, ìtànà ilé rẹ̀ kò ní rẹ̀ dànù, àwọn ọmọ rẹ̀ ò ní rẹ̀ dànù mọ́ lọ́wọ́ ní orúkọ Jésù. Àwọn àǹfààní wo ni ènìyàn lè rí gbà nígbà tó bá ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run? Àwọn àǹfààní wọ̀nyí ló lè jẹ́ ìpín rẹ̀ tó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run lónìí, tó gbà á gbọ́, tó sì gba ìlérí àti ọ̀rọ̀ rẹ̀ iyebíye gbọ́. Ohun àkọ́kọ́ òun ni pé Ọlọ́run yóò fi ohun tí í ṣe ẹ̀dùn ọkàn rẹ̀ fún ọ. Nínú ọ̀rọ̀ Ọlọ́run ìwé Sáà orin 37 ẹsẹ̀ 3 sí 5 ó ní gbẹ́kẹ̀lé Olúwa, òun yóò sì fi ìfẹ́ nú ọkàn rẹ̀ fún ọ. Nígbà tó bá gbẹ́kẹ̀lé Olúwa, ìbùkún yìí yóò jẹ́ ìpín rẹ̀, wà ní ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àti inú dídùn, gẹ́gẹ́ bó ti wà ní ìwé Òwe orí 19 ẹsẹ̀ 20. Àlàáfíà Ọlọ́run yóò jẹ́ ìpín rẹ̀, ìfọ̀kànbalẹ̀ yóò jẹ́ ìpín rẹ̀, bó ti wà ní ìwé Àìsáyà orí 26 ẹsẹ̀ 3 pé èmi yóò pa ọ́ mọ́ ní àlàáfíà pípé ọkàn ẹni tí ó sinmi lé mi, torí pé ó gbẹ́kẹ̀lé mi. Ìwọ yóò ní ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ayọ̀ síso èso lọ́pọ̀lọpọ̀, ó ní ewé rẹ̀ ò ní rẹ̀ dànù, ohun gbogbo tó ń bá ń ṣe yóò máa ṣe déédéé. Ìwé Jeremáyà orí 17 ẹsẹ̀ 5 sí 8. Nígbà tí o bá gbẹ́kẹ̀lé Olúwa, ìlérí àti ìbùkún yìí ń bẹ fún ọ lónìí arákùnrin, pé a ó gbà ọ́ kúrò lọ́wọ́ àwọn èèyàn búburú àti ìpinnu wa, gẹ́gẹ́ bó ti wà ní ìwé Sáà orin 37 ẹsẹ̀ 39 dé ẹsẹ̀ 40. Àánú Ọlọ́run yóò yí ọ káàkiri nítorí pé o gbẹ́kẹ̀lé, bí ó ti wà ní ìwé Sáà orin 22 ẹsẹ̀ 10 àti 11. Nítorí pé o gbẹ́kẹ̀lé Ọlọ́run, ọrọ̀ àti ìbùkún yóò jẹ́ ìpín rẹ̀, gẹ́gẹ́ bó ti wà ní ìwé Òwe orí 28 ẹsẹ̀ 15 dé 26. Ará olùfẹ́, gbẹ́kẹ̀lé Ọlọ́run. Nígbà tó bá gbẹ́kẹ̀lé, a ó gbà ọ́ là, ìwọ àti ará ilé rẹ̀, bẹ́ẹ̀ ni ìwọ yóò sì máa gbé nínú ààbò tí ó péye. Ará olùfẹ́ tó ń gbọ́ ọ̀rọ̀ yìí lónìí, ẹ jẹ́ ká gbẹ́kẹ̀lé Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn wa, pẹ̀lú gbogbo àyà wa. Ẹ má ṣe jẹ́ ká tẹ̀ sí ìmọ̀ ti ara wa. Ẹ jẹ́ kí a kọ́ bí a ti dúró ní ibi kọ̀kọ̀ gá ògo, gẹ́gẹ́ bí a ti kọ sílẹ̀ nínú ìwé orin Sáà orin 51. Ará olùfẹ́, jẹ́ ká gbẹ́kẹ̀lé Ọlọ́run pẹ̀lú ọkàn ìrẹ̀lẹ̀, pẹ̀lú ìwà tútù, pẹ̀lú ẹ̀mí ìgbọ́ràn àti fífaramọ́ Ọlọ́run. Mò ń rọ̀ lónìí pé kó gbẹ́kẹ̀lé Jésù fún ìgbàlà ọkàn rẹ. Ọ̀la lè pẹ́jù, wá síwájú rẹ̀ lónìí, jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kó o sì kọ̀ ọ́ sílẹ̀, òun yóò sì tẹ́wọ́ gbà ọ́, yóò sì máa bá ọ gbé. Nígbà tó gbẹ́kẹ̀lé Ọlọ́run lónìí, oore ọ̀fẹ́ àti àlàáfíà Ọlọ́run yóò jẹ́ ìpín rẹ̀, ní orúkọ ti Baba, ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ayérayé, a gbé ọ̀gá fún ọ̀rọ̀ rẹ tó rán sí wa lónìí. Jésù ọmọ Ọlọ́run, gba ọpẹ́ wa. A béèrè fún ẹ̀mí tàbí túbọ̀ súnmọ́, tàbí ṣe ìfẹ́ rẹ.
Olúwa fi ẹ̀mí rẹ̀ fún wa láti òní lọ fún gbogbo àwọn tó ní ìgbẹ́kẹ̀lé nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tá a kọ sílẹ̀ ní ìwé mímọ́ àti èyí tí ó tẹ ẹnu ìránṣẹ́ rẹ̀ jáde pẹ̀lú àwọn ìlérí iyebíye láti òní lọ májẹ̀mú àti ìlérí Ọlọ́run fún ayé rẹ̀ yóò wá sí ìmúṣẹ bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè. Gbogbo tí ṣe ìnira kó dópin nínú ayé rẹ̀ lónìí, gbogbo tí ṣe ìdààmú kó dópin nínú ayé rẹ̀ lónìí. Láti òní lọ gbogbo gbèdéke ìdádúró, gbogbo gbèdéke mọ́sẹ̀rere, iná ajóni kó jó wọn run lórúkọ Jésù. Ó yá wọnú ògo lọ, wọnú ìṣerere lọ, wọnú ayọ̀ lọ, máa lọ sí ìpele tó kà fún ìgbésí ayé rẹ̀. Láti òní lọ àánú, oore ọ̀fẹ́ àti agbára jíǹde yóò máa bá ọ gbé ní orúkọ ńlá ti Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín. Amen.